ajodunde ajodunde kabiyesi oba sakade lola matemi lola matemi lola o loni gbogbo eyan mo lowo duro asuna la jesu omo lowo eje aparapo nilu oyinbo ka jo sodun omo lowo Babolu Shegun Oba Sanjo Balogun Owudide Balogun Adu Omo Olowo in the Hospital First ever Adu Omo Olowo event in UK, Ireland and Europe 2024 Ko sele ri akoko ru ere o Adu Omo Olowo loke okun ilu London ma metiti lati UK Ireland to fi kari gbogbo Europe pata lojo keta tojo kerin osu karun 3rd and 4th of May 2024 ta wa yi ni o gbogbo eyan omo olowo oduru eyan ma di fe pe sere oya nilu London ka lo sajoyo adu olowo awon mo bibi ilu owu to be nilu London ati kakakiri oko okun lo ma gba gbogbo eniyan lalejo labi ase oba wa kabiyesi alayeluwa his royal majesty oba professor saka adelola matemilola olowo of wu kingdom worldwide the royal father initiator win the festival in diaspora awon alejo pataki his excellency chief matthew aremolu shegun obasanjo gcfr former president of Nigeria, the Balogun of Owu Kingdom Worldwide, pelu His Excellency, Ibikunle Amosun, the former governor of Ogun State, awon eniyan pataki atawon alajagada kan lati orilede Nigeria kakakiri gbogbo agbaye lo ba wa nbe o. Live streaming kakiri agbaye le ma ri wo. E ma gbagbe, May 3rd and 4th 2024 ta wa yi ni o. Nilu London lo ti ma waye, ni Oasis Banqueting Hall, 6 to 8 Thames Road, parking IG 11 OHH. Ko soju saju be, ticket la fi ma wole, owo perete lo ba de o. 50 pass pere ni eni to ba kokko de lo ma kokko rira first come first serve fun ticket rira e pe chief mrs olajumo ke popo oladi yeye mokun of Owu Kingdom sorry +44 7770174191 fi wa di tabi alaye lekunrere e pe chairman odun omo olowo event in uk ireland and europe 2024 chief doctor olayiwola akimode sorry +44 7903 374 353 Chief Ebert Sunday Ayodeji Go Chiama Sorry +353 89 986 7668 Dr. Mrs. Toyin Nwosu Secretary Sorry +44 7478 113 248 Tabi ke kan si wa lori email omolowofestival@gmail.com First ever do omolowo event in UK Ireland and Europe 2024 Owu la koda be de fe bere Ibikunle Amosun eje alo Ibikunle pẹlu gbogbo awon omo ogun patapata ẹjẹ para lori igun mẹrẹrin agbaye o kabiyesi wure odun asuna laje o n belenu re o won ba sakade lola ma temi lola ashe o ba de lola ashe alade idowo re o ashe alade idowo re ashe denu owu la konde be ba de fe lo bere wo ashe owu la konda o gbogbo eyan omo olowo duro o ma ji pe pe sere ashe omo olowo duro alade ashe o ma ji pe pe sere lenu re o